أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين السلام عليكم ورحمة الله وبركاته أروك مني إبراهيم أبيض تشاتا أشيري ريتا جاتي سينماني مي إشارين ممانشي ṣùgbọ́n mi kì í ṣe ẹbọ èmi kì í ṣe ẹlẹ́bọ mi kì í tẹ̀lé àwọn ẹlẹ́bọ mi kì í bọ́ ọ̀ṣà bọ̀dọ̀ eléré ni mí mi kì í forí mi balẹ̀ fún kankan yàtọ̀ sí ọlọ́run ọba àlá onìkan náà ni mo gbàgbọ́ pẹ̀lú ẹ̀mí mi pàtàkì ọkàn mi ẹ̀mí mi onìkan ni mo gbàgbọ́ inshallah rahman nínú àánú rẹ̀ kó dákú kó ṣàánú mi kó má yẹ kí n rí àpadà sí aburú òun náà ni màá tún gbàgbọ́ títí tí ó fi yọ ẹ̀mí mi kúrò lára mi nídéé yìí ẹyin ọmọ ìyá mi alápọnlé jùlọ mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín iṣẹ́ rí àwọn eléré a máa ń bízi gan a máa ń ṣiṣẹ́ wọ́n máa ń pèsè wa ní show must continue even when you are dying àwọn èèyàn sì máa tiẹ̀ wọ́n máa fọwọ́ kẹ̀kẹ́ tó dá mo sì kí wọ́n ní oyà sáré ṣe sí nǹkan kìíní kan bẹ́ẹ̀ lè ṣe wá ṣe rí ó ṣẹlẹ̀ sáwọn ọ̀gá wa ní jọ̀njọ̀ tó yẹ pé ọmọ wọn máa kú báyìí wọ́n á dẹ̀ dé àwọn aráalé wa àwọn ọ̀rẹ́ wa àwọn aláfọmọ wa nìkan ló máa mọ bí ló lè ṣàlàyé fún yín bí eléré ṣe máa ń bísítọ̀ so wọ́n ní àfa kan tí máa ń bú àwọn àfa ó bú mi lánàá lórí pé mo lọ sí palace aláàfin mo sọ pé bàbá ṣe kálímà kálímà pé bàbá pé kálímà ẹmọ fún ẹyin fans mi àtẹyìn ọrẹ mi tó bá jẹ kírísítẹ́nì ṣe rí nǹkan táwọn pè ní kálímà nínú islam ni gbólóhùn láìláìlá ìlọlá muhammadu rasulillahi sallallahu alayhi wa sallam o tún bá sọ pé mo nígbàgbọ́ láìla ilọ́lá kò sí ọlọ́run ọba ìkan ọ̀kankan láà kò sí ilá láà ìlàhà kò sí ọlọ́run ilá àyàfi allah ọba láàánìkan muhammadu rasulillahi wípé anabiwa muhammadu sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọlọ́run ọba ní í ṣe ṣẹ́rí fún ẹ̀yin fans mi kristiani àtẹ̀yìn family mi kristiani nǹkan tẹ́lẹ̀ túmọ̀ sí níbi ìṣàrí àtàwọn muslim ni pé tí ọba ti pe ọ̀rọ̀ yẹn gbẹ̀yìn ayé ẹ̀ ó máa wà àlejò náà doctrine tiwa ni ẹ̀kọ́ tiwa nìyẹn nínú islam kò sí iyèméjì lórí anabi sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀ now going back ìgbà tẹ́mi sọ̀rọ̀ yẹn pé kábíyèsí kú bàbá yìí aláàfin ọ̀yọ́ ọba adéyẹmí lamidi adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta lamidi oníkẹ̀ẹ́pẹ́ ọláyẹwọlá àtàndá wípé wọ́n pe kálímọ̀ wípé àfáàyàn wa ń bù mí mi rí mi mọ̀ I didn't know ìkan náà àwọn àbúrò mi tó wà lóyún bó wá pè mí ní ẹni ẹmọ àti mo ti rìbí ti fàṣẹ lọ mo ti fàṣẹ lọ ẹ mọ báwọn aráàlú yìí ṣe máa ń fàṣẹ nílùú wọn èmi náà máa ń fàṣẹ nàìjíríà sọ àbúrò mi wá pè mí pé àfa kan tí máa ń bú àwọn àfa ó bù mí pé báyìí báyìí sọ mo kò fẹ́ ṣe fídíò yìí láti pè wá ṣàkíyèsí ni òpó márùn ni òpó islam kàgbọ́ ọlọ́run gbọ́ kagba pe anabi muhammad sallallahu alaihi wasallam ojise re ni ki a kirun oran eyan marun lojumo ki a gbawe ninu osu ramadan ile ta se lowo e ki a yo zaka ninu nkan ni wa owo wa nkan ni wa ka yo fun awon alaini ka lo si hajj ka lo si ile oluwa ile ni elekarun ni islam sugbon ti a ba lagbara ni elekarun yi lẹ́yìn pílà márùn-ún islam ìyá wa ní six articles of faith mẹ́fà nìyẹn àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé túmí nínú ìbílẹ̀ ká gba ọlọ́run ọba gbọ́ nítorí pátápátá nìyẹn o ká wá gba àwọn màláìkà rẹ̀ gbọ́ ẹ̀mọ́ pé àwọn màláìkà kò ń ṣe nǹkan tá a máa ń rí the angels we don't see them but we have to believe them ká gba àwọn ànábì rẹ̀ gbọ́ àwọn prophet rẹ̀ látòrí adam aleyhisalatu wasalam dórí jésù aleyhisalatu wasalam dórí muhammad sallallahu alayhi wasalam aláti gba gbogbo wọn gbọ́ ó di méjì bẹ́ẹ̀ odi no odi mẹta bẹẹ yẹn so a máa gba scriptures bọ àwọn ìwé tí ọlọ́run ọba sọ the scriptures sufi ibrahim tòrítà tora ìyẹn tòrítà moses zabura dauda psalm of david zabura dauda a máa gba gospel of jesus christ náà gbọ scripture ni wọn muslim gbọdọ gba àwọn gbọǹkan tó ní ìkọ ẹni muslim nìyẹn lẹyìn taba a máa gba scripture jesu gba àwọn àgbà quran muhammad sallallahu alaihi wasallam tó reveal fún àgbàgbọ pé ọlọrun ọba látọdọ rẹ ní àwọn ìwé ìtiwá ó di mẹrin nìyẹn ẹlẹẹkarùnún bẹẹ ni pé a máa gbàgbọ ní kọdà
kọdara wa mi pila nkan to nse wa nbi iroro ti mo so iko dede waye o ti kokko olodun ti mo pe yo wa aye a gbo lo gbo de stage yen ipe kadara wa o nkan to nse wa laye awon kan ta ma nse olodun wa lo ni kadara olodun ma fi sababi la wa je olodun ma fi wa se sababi aburu kọdara agbagbo elekefa nbe ni pe a wa gba ojo ikeyin bo ipe ta ba ti ku ojo kan be o ya mo mo ko fi ala koda ni ojo ta do lori ti se wa yo ma tubula sarahir ya ta se shiru se wa agba gbo ojo yen wa o a ma dun waju oba deda to ma gbe wa jije pada leyin gba to ba ti pa wa ni bi itan so ti muslimi ba wa ti ko ba tako five pillars of islam ti ko de tako six article of faith ko to si ele kokon lenu lati so pe ki se muslimi ni akoko na lati so pe muslimi ki se muslimi e se ni lati se speculation speculations bi ke so pe mo n ro lokan mi pe abletiva dede meji se bayi ese ninu islam you cannot say that speculation abi nkan bayi lo ma n se you cannot say that in islam speculations ese ni ke yo wa accuse ke yo wa so fun muslimi pe ki se muslimi ese to tobi waju olorun ba deda ni ke yo je muslimi si ke yo wa so fun ninu islam wa le mi so ko wa so fun muslim ki muslimi wa so fun muslimi mi pe iwe ye ti e se muslimi boya nitori pe ko gba nti awon kokon wa ti o je asa temi ti ko tele ki wa so pe ko se muslimi ese to tobi ni ese ni ki muslimi ma so awon oro to ma dija le awon oro to ma fa ija oro buruku to le da ogun le ese ni ki muslimi se be ese ni gbogbo awon kan mo ka fun yin ese to be to le tobi ni waju oba deda ni seri ti ko ba ti tako opo marun islam ti ko tako six article of faith o ko to si muslimi kan lenu lati so pe eni yen se muslimi na mo fe soro kabesi ku baba yi fun yin alaafin oyo o ma nkiun o ma nkiun o ma won ni gbogbo friday to baba won loyo o ma ki leyin imam gbogbo odun to baba won loyo o ma ki yidi leyin imam ninu ile won ninu palace mashallah wa nbe awon omo ba wa so kini kan fun mi je to ma gan pe ojojuma aye wi pe kumo gbogbo Alaafin ma n gbe kakiri lati ji awon eyan fun irun to ba sunu afin to dide fun irun Alaafin ma no e ninu asiko awe Alaafin Oyo won ma n gba awe won ma wa ra abo tututu won lo ti ra todun ina won ti ra todun e ri bona won ba ye se won ma ra abo fun gbogbo omo inu afin atawon ayaba abo tututu omo ti o ba ti wa gba won ni kabiyesi ku baba ye Alaafin won ni pe o ma gbe gbogbo awon ti won fe sinu awon ayaba ati won ma sinu po ni ah ewu nkan to jo ewu bi Alaafin se ri bi astaghfirullah bi se si awon eni Olorun won ma ko gbogbo awon omo jo bayi awon ti o ba ti gba yen ma wo won lokan bo se nje won won ma fi la won loju Alaafin ma n se be debi gba ti Olorun ma pe baba sodo won nigba ti baba wa ni afẹ baba lola baba se jesare baba so pe gbogbo awon kini on baba wa se baba okay also ko fun mo ni pe baba wo fimo seyeri ati kabelu bi pe seyeri de kini ko mo ri bayi ninu fimo ni baba so pe ah ewa wa ara ilu wa won nigba seyeri wa tun wa lo du lenu ro ri pe won sa se joke sha ti baba fi jale ayi oro da lenu won won pa awon yaba baba soro bi pe en se prediction ni baba ni pe to ba ti di on the 26th titi di December app ati mama sele no afin won wa ranse si aburo mi bayo ti ja won ranse si lati no afin won ranse fa won yo pe baba ni tan ba se ko ma se interview ase baba n lo ni ni eji baba baba si fit be ton fi sin baba awon ton wa nbe ni pe ara baba wo ese won ni ko lo tutu gbogbo ala ma ku le mi ko fe so fun wa gbogbo ala ma ku gbogbo ala ma ku ele eyi te ni wa se to kan emi to fi ni afa yen bu mi nsin ni pe emi so pe baba pe kalimo se ri ninu islam ti muslimi ko ba so fun muslimi egbe pe ah ninu afin awon ayaba kekeke kan to do ti won ki se ayaba agbalagba ko se ayaba kekere o ti won ki se ayaba agbalagba to do ti baba won ma n ki mu ba won ni won ma n ki mu baptist ba na awon yan gan be so won so pe wallahi baba pe kalimo se ti won ba ti muslimi ba so fun muslimi pe wallahi good or doubt him. So all the things that I said it based on the Sharia Islam she saw. Now I'm verse of him. Am I drag or recall? Am I drag or recall?
Te ba fi igbonse ati ito fo egbin se mo to tumo si imo lo ladin ni o ogbon ori o pe muslimi le mi o emi ki se ni jagi emi ki se ni jagidi jagan assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.